Akojopo 88.7 FM. There's a lot to digest and a lot of voices to be heard. Stick to the frequency that amplifies these voices, stories and reports that make the difference. This is Akojopo News 88.7 FM. This is Kunle Amzat Studio, Akojopo 88.7 FM. Welcome to News Around the World. A very good evening to you and you're welcome to News Around the World on the most listened to radio station Akojopo 88.7 FM Ibadan. I am Wuraola Yusuf. The headlines: President Tinubu appoints 5 EDS for North Central Development Commission. Oyo State launches a SUSI program, a new era for social inclusion. Governor says Kirk suspect is not cooperating with authorities. 24th FIFA Under-20 World Cup Finals. Flying Eagles head for 12-day campaign in Chile. And now the details. The President of Nigeria, Asiwaju Bola Ahmed Tinubu, has approved portfolios for 5 executive directors on the board of the North Central Development Commission, NCDC. This was disclosed in a statement issued by the Director, Information and Public Relations, Office of the Secretary to the Government of the Federation SGF, Segun Imoyosen, saying the action is to assist the Commission in actualizing its statutory mandate. According to the statement, the President appointed Jumoke Sani as Executive Director, Admin and Human Resources. Others are Aisha Ibrahim, Executive Director, Commercial and Industrial Development, James Local Corporate Services, Mohammed Bashar Finance, Atika Ajana for Projects. The President, however, tasked the new Executive Directors to work closely with the Governing Board of the NCDC in promoting and coordinating the sustainable development of the North Central geopolitical region. The acting governor of Oyo State, Barrister Adebayo Lawal, today launched the Supporting Sustainable Social Protection in Nigeria program, calling it a bold step to entrench a social inclusion and sustainable development across the state and beyond. The initiative, which was launched at the Executive Council Chambers of the Governor's Office, is designed to promote social inclusion, strengthen human capital, and advance sustainable development both within the state and across the country. Akojopo FM News correspondent Oluwapemi Bamidele was at the event. Here are the details. As a major step towards building more resilient and inclusive social protection systems in Nigeria, the European Union, in collaboration with UNICEF and the International Labour Organization, today launched the Supporting Sustainable Social Protection System in Nigeria project in Ibadan, the Oyo State capital. The European Union-funded project aims to strengthen social protection systems to better respond to shocks, reduce poverty, and protect vulnerable population, including children, women, and persons with disabilities. The acting governor of Oyo State, Barrister Adebayo Lawal, during the launch of the program, stated that Oyo State had made social protection a cornerstone in its developmental agenda, especially during the COVID-19 pandemic. Through robust programs, the state was able to cushion the impact of the crisis by expanding healthcare coverage, improving access to social interventions, and registering over 24,000 households under the State Operation Coordinating Unit.
The acting governor noted that the deliberate measures have since been put in place to fight poverty and support livelihoods, which includes distribution of food packages to more than 200,000 vulnerable households. Loans worth 500 million naira to small and medium-scale businesses, 1 billion naira in grants to boost food security, and the introduction of 46 subsidized buses to reduce transportation costs. Must come in place so that working with this initiative will become so seamless. And this will provide a modernized social protection management information system, fully interoperable across relevant ministries, departments, and agencies. Chief of UNICEF Field Officer for Southwest, Celine, commended the government of Oyo State for the remarkable steps it has taken so far with its social protection policy, which provides a framework for the implementation of social protection in the state. While highlighting free basic education, school feeding program, and health insurances as lifelines for children and vulnerable groups, Celine called for the creation of a social protection coordination department. The draft bill for social protection awaiting legislative action. Currently, we as UNICEF have been working very closely with Oyo State on developing the social protection policy, on setting up a social protection department, but also on establishing a social protection law. The International Labour Organization Regional Manager, Guilt Diop, added that by 2027, the SUS project aims to improve Oyo State social registry with special focus on the poorest households. We are now accompanying our constituents to effectively implement the provisions from this ILO convention, especially the one targeting vulnerable groups. In their various Goldhill messages, the Commissioner for Health, Dr. Oluwaserimi Ajetumobi, the Commissioner for Women Affairs and Social Inclusion, Honorable Tony Balogun, stated that under the Seyi Makinde-led administration, Oyo State is laying a strong foundation for a population that is both climate resilient through various interventions of the state government, which includes conditional cash transfers to vulnerable groups, Oyo State Health Insurance Scheme, and the revitalization of primary healthcare centers. Earlier in his welcome address, the Commissioner for Budget and Economic Planning, Professor Musbaudin Babatunde, in his remarks, said Oyo State have always been at the forefront of managing social protection since the start of the Seyi Makinde-led administration, and it is well laid out in the Roadmap for Accelerated Development 2019 to 2023 and Sustainable Development of 2023 to 2027. Oluwapemi Bamidele, Agidigbo FM News. The Oyo State government has urged all football enthusiasts to show their support for Nigeria's under-20 women's national football team, the Falconets, during the World Cup qualifier match against Rwanda on September 27th, billed to hold at the Lekan Salami Stadium at Damasigba, Ibadan. The Oyo State Commissioner for Youth and Sport, Honorable Wasilat Adegoke, made this known during a press briefing today, stressing that the match will be free for all spectators. I would like to acknowledge and commend the visionary leadership of our governor, His Excellency Engineer Seyi Makinde, FNSC, DSC, GSS-RS, whose unwavering commitment to the growth of sport, youth development, and infrastructural renewal has made this moment possible. I also want to extend my gratitude to the Nigerian Football Federation, NFF, for giving us the opportunity and ranking Oyo State the best to host this historical match in our dear state. Wasila Tadegoke, while speaking, attributed this landmark hosting to the proactive steps, the visionary leadership of the governor of Oyo State, Engineer Oluseyi Abiodun Makinde, in giving priority to sports development in the state. We'll definitely put
security as one of our priority, to make sure that both home team, which is Nigerian team, our Falconet, and international team that are coming are well secured with their lives and property, and even the spectators. The commissioner then appealed to football spectators to come in their numbers. The commissioner for sports said the World Cup qualifier match is an opportunity for the state to showcase its pride, culture, and identity as a people. In recognition of his immeasurable and selfless contributions to the society, the Oyo State chapter of the Association of Nigerian Broadcasters, AMBROAD, today presented an award to the chairman of Agidigbo FM, Dr. Oriyomi Amzat, at the Broadcasting House, Ibadan. During the visit, Dr. Oriyomi Amzat and representatives of AMBROAD discussed the progress of media, particularly broadcasting in Oyo State. Agidigbo FM correspondent Bowale Akimbode was at the conference room of the Agidigbo FM and brings us the details. The Association of Nigerian Broadcasters, AMBROAD Oyo State Chapter, today paid a courtesy visit to the chairman of Agidigbo 88.7 FM, Dr. Oriyomi Amzat. During the visit, the chairman of Agidigbo FM was presented with an award of appreciation at the station's conference room. The chairman of AMBROAD Oyo State Chapter, Dr. Akojopo Iroyin, popularly known as MC Swagger, alongside other executives of the association, presented the award in recognition of Dr. Amzat's immense contribution to the celebration of AMBROAD's one-year anniversary. In his remarks, Dr. Oriyomi Amzat highlighted the powerful role of the media in shaping society, stressing that it has the capacity to either build or destroy. The chairman of Agidigbo FM called on broadcasters to stand in unity and support one another in their endeavors. This is not the time of rivalry. This is not the time. Rivalry then the level. Èmi ò ní bàjẹ́ o, bẹ́ẹ̀ ni àti ẹ̀bá jọba tó bá ti dépò kan máa ti gbà pé eléyìí èsè competition àjọ ń ṣe mọ́. Ọlọ́run ti gbé débẹ̀. Ó kè bí bàbá lómi ṣe competition òkú jẹ́ celebrate eléyìí kémi náà lè ga. Dr. Oriyomi further emphasized that broadcasters must be truth-telling and truth-living, noting that the media remains the closest voice to the people at the grassroots. In an interview with Agidigbo FM, the governor of AMBROAD Oyo State Chapter, Dr. Akojopo Iroyin, expressed admiration for Dr. Amzat and Agidigbo FM team, commending their professionalism and commitment to public awareness. I'm impressed, even with the management and team of Agidigbo FM, because in terms of publicity and awareness, I give it to them 100%. Analysts said the media wields the power to inform citizens and enable informed decision-making. Ultimately, the progress of any society depends largely on the strength and responsibility of media organizations. Bowale Akimbode, Agidigbo FM News. And now it's time to link up with our United Kingdom studio, where our news correspondent brings the detail on the foreign news. News from Kunle Amzat studio, Agidigbo FM, United Kingdom. I am Olushola Damlola. Prime Minister Keir Starmer said United Kingdom will not surrender its flag to those who wish to use it as a symbol of violence, fear, and division. He made the comment after more than 150,000 people took to the street of central London for a Unite the Kingdom rally organized by far-right activist Tommy Robinson. Central London was filled with thousands of people waving Union Jacks, St. George and Welsh flags with Scottish satire. However, Sir Keir Starmer stated that people have right to peaceful protest, but the government will not stand for any assault on police officer or for anyone feeling intimidated because of their background or the color of their skin. Charlie Kirk, alleged killer, is not cooperating with the authority and has not confessed to carrying out the shooting, according to Utah's governor, Spencer Cox. Kirk was speaking at Utah Valley University at an open-air event held by Turning Point USA, the organization he co-founded, when he was hit in the neck by a single bullet. Suspect Tyler Robinson, 22, was arrested 33 hours after the killing of the 31-year-old right-wing activist on Wednesday, although Tyler is currently being held without bail condition at Utah County Jail. And that ends the news from Kunle Amzat studio at Agidigbo FM, United Kingdom. I am Olushola Damilola. And now in the exciting world of sport. Nigeria's under-20 boys are flying eagles after departed the country for Chile as they countenance a 12-day final phase campaign in the South American nation
ahead of their participation in this year's FIFA Under-20 World Cup Finals. 7-time African champions Nigeria will play all their Group F matches at the Estadio Fiscal in Talca, a city 250 kilometers from the Chilean capital, Santiago. They will first confront Norway on Monday, 29 September, before clashes with Saudi Arabia, 2nd October, and Colombia, 5th October. A team of 20 players and 11 officials, midfielder Daniel Daga will join the team in Chile from his base in Norway, departed from the Nnamdi Azikiwe International Airport, Abuja, on Sunday evening aboard a Turkish airline flight to Istanbul, where the contingent will connect to Santiago, the venue of the final phase campaign. The 7-time African champions had training sessions in Abuja for some weeks before Sunday's departure. The 24th FIFA Under-20 World Cup Finals will be played across the cities of Santiago, Rancagua, Valparaiso, and Talca. The competition, which started as the FIFA World Youth Tournament, was launched in 1977 and was first hosted by Tunisia. Before we end the news around the world this evening, here are the headlines again. President Tinubu appoints a 5 EDS for North Central Development Commission. Oyo State launches a CC program, a new era for social inclusion. Sakir Starmer says they will never surrender their flag. 24th FIFA Under-20 World Cup Finals, Flying Eagles head for 12-day campaign in Chile. And just before we finally leave this evening, here is a quick tip. A dream doesn't become reality through magic. It takes sweat, self-discipline, determination, dedication, and hard work. And with that, we've come to the end of the news around the world on the most listened to radio station, Akojopo 88.7 FM, Ibadan. I am Wuraola Yusuf. Thank you for listening. Good evening. News is information, and information is power. At Akojopo 88.7 FM, we bring the news from top to bottom. The Oyo State government has said the over 1.5 million out of school children. We give you reports from Oyo State. The Oyo State House of Assembly has called for thorough investigation. The Southwest in Nigeria and the rest of the world. Has clarified that the body did not receive any cash support from international development. Trust us to keep you informed every hour, every day. Akojopo 88.7 FM, the people's voice. Akojopo 88.7 FM. Ó ti ń wáyé kò ì wáyé rí. Ó ti ń ṣẹlẹ̀ kò ṣẹlẹ̀ rí. Àkọ́kọ́ orú ẹ̀ nílẹ̀ Ìbàdàn. Ilé-iṣẹ́ rédíò àkọ́kọ́ tó ń ṣiṣẹ́ fún wákàtí 24 gbáko lónírúurú ètò àti ìròyìn tó gbámúṣe. Lójoojúmọ́ láti jẹ́ kẹ́ ẹ jẹ̀gbádùn ìgbóhùnsáfẹ́fẹ́. Àṣetán láti máa dùn yẹn nínú. Àgídìgbò 88.7 FM. Ohùn aráàlú. Akojopo 88.7 FM. Lówelówe là lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ló lè yẹ, àwọn òmùgàn lè dámọ̀ jàlámọ̀. Iná tó jólókò níjọ́sí, màjàlá ló wálé wá rò. We're deep on the truth and culture to the core. Àgídìgbò 88.7 FM, the people's voice. Bàbá. Àgídìgbò rinlẹ̀ ó gọ̀ọ́lá láwọ̀. Ohun ará ìlú dìgí àlọ́yè ó gọ̀ọ́lá. Àgídìgbò 88.7. Ohun ará ìlú dìgí àlọ́yè ó gọ̀ọ́lá. Ẹ̀tọ́ ọmọnìyàn ló jẹ wá lógún o. Ohun ará ìlú dìgí àlọ́yè ó gọ̀ọ́lá. Àsìkò tó kún kẹ́kẹ́. Ohun ará ìlú dìgí àlọ́yè ó kàn lálá. Ká polówó ọjà kájé owó ọ̀dà. Ohun ará ìlú dìgí àlọ́yè ó kàn lálá. Ńláńlá ní ìságbórúwó. Ńláńlá
stop lọ́pọ̀pọ̀nà ọjọ́ sí ìwọ́dọ̀ olùdígbòrò ìlú Ìbàdàn. ohun aráàlú gbogbo wa lájọ ní bẹ́bẹ́ Islam. bẹ́bẹ́ Islam ilẹ̀lẹ̀ amen. ọjọ́ ìbí ànábì ọjọ́ ọmọ lè gbàgbé nínú ayé gbogbo mùsùlùmí àti mùsùlùmí ń pátá. the global advocate for muslim unity ẹgbẹ́ bẹ́bẹ́ Islam. wọ́n ń pe gbogbo wa ní the gate nílé Ìbàdàn. ipe kátújọ ti àjọ̀dún ọjọ́ tá a bí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tọdún yìí. ní the gate nílé Ìbàdàn lọ́jọ́ kẹtàdínlógún oṣù tá a wà nínú ẹ̀ yìí. 17/9 ọjọ́ Wednesday tí ń bọ̀ yìí gangan ni o ní gbogbo owó jọ pàdé. tátújọ sàṣìkiri tájọ dunnú sàjọyọ̀ fọ́jọ́ bí ànábì yìí pé kọ́nà tún jẹ́ tọdún tí bò ó bá wa láyọ̀. aago 10 àárọ̀ lè tó bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ẹni àyẹ́sí àwọn ẹni ọlọ́run tí ó wà níkàlẹ̀ lọ́jọ́ náà. níbi tí alhaji wa Ibrahim Aniyikaye Katibi mísọ́nà kọ̀ríbù láti ìlú Èkó tí wọ́n ti máa kó bìyàbìdún ọ̀rọ̀ ọlọ́run ṣe wá sí lọ́jọ́ náà. gbogbo mùmìnì àti mùmìnà ẹ tún jẹ́ túyáyá túyàyà tújọ wá fìgbàgbọ́ wa béèrè ń tà bá ń fẹ́ lọ́dọ̀ ọlọ́run pẹ̀lú àsàlátù ṣíṣe fún ànábì. àdúrà èmi àti gbogbo yín ni ó gbà o. Mọ̀lúdì the global advocate for muslim unity ẹgbẹ́ bẹ́bẹ́ Islam àwọn máa retí yín o. bẹ́bẹ́ ìsìlámù àtúbọ̀ máa ń fẹ́lẹ́lẹ́ o. bẹ́bẹ́ ìsìlámù àwọn àgbà tí gòkè lọ. ó ti ń wáyé kò ì wáyé rí ó ti ń ṣẹlẹ̀ kò ì ṣẹlẹ̀ rí àkọ́kọ́ ọ̀rú ẹ̀ nílẹ̀ Ìbàdàn iléeṣẹ́ rédíò àkọ́kọ́ tó ń ṣiṣẹ́ fún wákàtí 24 gbáko lónírúurú ètò àti ìròyìn tó gbámúṣe lójoojúmọ́ láti jẹ́ kẹ́ ẹ jẹ̀gbádùn ìgbóhùnsáfẹ́fẹ́ àṣetán láti máa dùn yẹn nínú Àgídìgbò 88.7 FM ohùn aráàlú. Àgídìgbò 88.7 FM. jẹ́jẹ́ ńlá gbọ̀ọ̀sùn òrìṣà oko ìyá kò gìrìgbà èèyàn tí ó gbà Ṣàngó tìgbó tìjù ni ó mọ̀ ìròyìn tó gbà lẹ́gbòkó tí ò lẹ́jà ń bákan nínú iléeṣẹ́ rédíò Àgídìgbò lẹ́wọ̀ ti gbọ́ kárí àgbáyé ni wọ́n ń gbọ́ wá tilé toko làágbèjò. This is Kunle Amzat Studio, Àgídìgbò 88.7 FM. Ẹ káàbọ̀ sórí àkójọpọ̀ ìròyìn. níbo la ó ti gbọ́ Àgídìgbò? níbo la ó ti gbọ́ Àgídìgbò? ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ Àgídìgbò FM 88.7 la ó ti máa gbọ́. ẹ káalẹ́ o àkójọpọ̀ ìròyìn wa rèé fún talẹ́ òní láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n Adéníkẹ́ Ṣọ̀làǹlò níròyìn yìí ṣáájú ẹ̀gbọ́ kókó tó wà nínú àkójọpọ̀ ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yan àwọn alákòóso tuntun 5 fún àjọ tó ń rí sí ìdàgbàsókè ẹkùn àárín gbùngbùn àríwá alẹ̀ yìí. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣèfilọ́lẹ̀ ètò tuntun àyípadà ọ̀tun fún dàgbàsókè. Gómìnà ní àfúrásì lórí ẹ̀sùn keg kò fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn alákòóso. Ṣáájú àṣekágbá ìfẹsẹ̀wọnsẹ̀ ife àgbáyé FIFA Under-20 ikọ̀ Flying Eagles ti gba ilẹ̀ Chile lọ nígbáradì sílẹ̀. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè yìí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti buwọ́lu ìwé àwọn alákòóso àgbà 5 fún àjọ tó ń rí sí ìdàgbàsókè àárín gbùngbùn ẹkùn àríwá alẹ̀ yìí NCDC. Alákòóso fẹ́ka ròyìn tí tó ṣe alukoro fún akọ̀wé ìjọba alẹ̀ yìí Ṣẹ́gun Ìmóyọ̀sẹ̀n ó ní ìgbésẹ̀ yìí jẹ́ ara ọ̀nà láti ran àjọ náà lọ́wọ́ fún àlá wọn láti tètè wá sí ìmúṣẹ. Nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde náà wọ́n yan Jùmọ̀kẹ́ Sanni gẹ́gẹ́ bí alákòóso àgbà fẹ́ka agbanisíṣẹ́ àti ìgbòkègbodò iṣẹ́, Aisha Ibrahim alákòóso àgbà fún dàgbàsókè iléeṣẹ́ àti ọrọ̀ ajé, James Oloko fún ọ̀rọ̀ àwọn iléeṣẹ́, Mohammed Bashir fún ètò ẹ̀náwó àti Atika Jannah lẹ́ka iṣẹ́ àkànṣe. Ààrẹ kò ṣàìrọ̀ àwọn alákòóso àgbà tuntun náà láti ṣiṣẹ́ papọ̀
pẹ̀lú ìgbìmọ̀ alákòóso àjọ NCDC fún àkóso iṣẹ́ ìdàgbàsókè lẹ́kùn àárín gbùngbùn àríwá alẹ̀ yìí. Adelé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ amòfin Adébáyọ̀ Lawal ó ṣèfilọ́lẹ̀ ètò kan lónìí fún ìrànwọ́ lórí àwọn iṣẹ́ ìdàgbàsókè fún ààbò lórílẹ̀‐èdè yìí, èyí tó sì ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ìgbésẹ̀ akin láti fààyè gba àjọṣe papọ̀ fún ìdàgbàsókè alálòpẹ́ yíká ìpínlẹ̀ yìí àti tayọ rẹ̀. Ètò tí wọ́n gbé kalẹ̀ náà ni wọ́n ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ ní ọ́fíìsì gómìnà tó sì jẹ́ ọ̀nà láti fààyè gba ara ẹni, èrò lágbára ọmọnìyàn àti ìdàgbàsókè alálòpẹ́ nípínlẹ̀ yìí àti yíká orílẹ̀-èdè Nàìjíríà. Akọ̀ròyìn wa Olúwapẹ̀mí Bámidélé wà níbi ètò náà. Ẹ̀kúnrẹ́rẹ́ àbọ̀ròyìn ọ̀hún rèé látẹnu Túndé Fálọlá. Gẹ́gẹ́ bí ara ọ̀nà láti ṣe àgbékalẹ̀ ètò ààbò àti ìgbáyégbádùn fáráàlú, àjọ ìṣọ̀kan ilẹ̀ Europe pẹ̀lú àjọṣepọ̀ àjọ UNICEF tó fi mọ́ àjọ òṣìṣẹ́ lágbàáyé ni wọ́n ṣe ìfilọ́lẹ̀ ètò èyí tí yóò ṣe àtìlẹ́yìn fún iṣẹ́ àkànṣe lágbọn ààbò àti ìgbáyégbádùn aráàlú léyìí tó dúró re nílùú Ìbàdàn tí ṣolúlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Àjọ náà lábẹ́ ìdarí àjọ ìṣọ̀kan ilẹ̀ Europe ń ló wà láti ṣètò ààbò lójúnà àti dáhùn sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì, mímú àdínkù bá ìṣẹ́ òun òsì àti ṣíṣe àtìlẹ́yìn fún aráàlú tó fi mọ́ àwọn ọmọdé, àwọn obìnrin àti àwọn àkàndá ẹ̀dá. Adelé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ amòfin Adébáyọ̀ Lawal níbi ètò náà ló ṣàlàyé pé ètò ọ̀hún ní ọ̀pákùtẹ̀lẹ̀ sí agbọn ìṣàkóso ààbò àti ìgbáyégbádùn aráàlú nípínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bó ti ṣe wà nínú àlàkalẹ̀ rẹ̀, pàápàá jùlọ lásìkò tí àjàkálẹ̀ àrùn kòrónà bẹ́ sílẹ̀. Ìpínlẹ̀ yìí ti ṣakitiyan láti ṣe àgbékalẹ̀ ètò ìlera tó péye pẹ̀lú bó ti ṣe ṣe àkọsílẹ̀ mọ̀lẹ́bí tíye wọn tó 24,000 lábẹ́ ètò àkóso ìpínlẹ̀ yìí ọ̀hún. Adelé gómìnà ọ̀hún ló tún ṣàlàyé pé ètò náà ló ti wà tipẹ́tipẹ́ ní kíkojú ìṣòro ìṣẹ́hùn òṣì ní bí wọ́n ti ṣe ń pín ohun tí ẹnu ń jẹ fún ilégbèé tí ò dín ní 200,000 àti àgbéjáde ètò ẹ̀yáwó tíye rẹ̀ tó 500 mílíọ̀nù náírà fáwọn olókoòwò kéékèèké àti àgbéjáde bílíọ̀nù kan náírà owó ìrànwọ́ láti pèsè oúnjẹ lọ́pọ̀ yanturu tó fi mọ́ pípèsè ọkọ̀ 56 láti mú àdínkù bá iye táràlú ń wọ mọ́tò. Amòfin Báyọ̀ Lawal ló tẹnumọ́ ìdí tí ẹ̀ka òfin fi gbọ́dọ̀ wà láti ṣe àtìlẹ́yìn fún ètò náà nípínlẹ̀ yìí pẹ̀lú àtìlẹ́yìn àwọn àjọ láti ilẹ̀ òkèèrè. Adarí àjọ UNICEF lẹ́kùn ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ yìí, Omidan Celine Lacoure, lo ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́gọ̀ ẹnu fún ìgbésẹ̀ tó ti ń gbé láti mú kí ààbò wà fáráàlú àti àgbékalẹ̀ ìgbáyégbádùn wọn. Nígbà tó ń ṣàlàyé ọ̀rọ̀ lórí ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, oúnjẹ ọ̀fẹ́ àti ìlera ọ̀fẹ́ gẹ́gẹ́ bí ẹ̀mí àwọn ọmọdé àti àwọn tí ò rọ́wọ́ orí láwùjọ, Omidan Celine pè fún ẹ̀ka tí yóò máa rí sí ìgbáyégbádùn àti ààbò aráàlú tí yóò sì jẹ́ àbádòfin lágbọn òfin ilẹ̀ yìí. Adarí àjọ òṣìṣẹ́ lágbàáyé Guité Diop iná ṣàlàyé pé títí ọdún 2027 ètò náà ni yóò lápá tó jọjú nípínlẹ̀ Ọ̀yọ́. Nínú ọ̀rọ̀ tiwọn, kọmíṣánná fétò ìlera nípínlẹ̀ yìí dókítà Olúwaṣẹ́rìmí Ajétúmọ̀bí àti kọmíṣánná fọ́rọ̀ àwọn obìnrin ọ̀nàrẹ́bù Tóyìn Balógun náà ṣàlàyé pé lábẹ́ ìṣèjọba gómìnà Ṣèyí Mákindé ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti ń ṣe àgbékalẹ̀ ìpìlẹ̀ tó dúró re fáráàlú látara oríṣiríṣi ètò bíi fífún àwọn tí wọn ò rọ́wọ́ rí ní owó, àgbékalẹ̀ ètò ìlera dójútòfò àti àgbékalẹ̀ ilé ìwòsàn alábọ́dé láwọn agbègbè tó ṣe pàtàkì ṣe kókó. Nínú ọ̀rọ̀ ìkíni káàbọ̀ rẹ̀, kọmíṣánná fọ́rọ̀ àbá ètò ìṣúná àti ààtò ọrọ̀ ajé nípínlẹ̀ Ọ̀yọ́ ọ̀jọ̀gbọ́n Musibau Babátúndé ṣàlàyé pé ìpínlẹ̀ Ọ̀yọ́ ló wà lókè téńté ní ṣíṣe àgbékalẹ̀ ìgbáyégbádùn aráàlú láti ìbẹ̀rẹ̀ ìṣèjọba yìí tí kò sì kùnà láàrin ọdún 2019 sọdún 2023 léyìí tí ìrètí wà pé yóò sì mọ̀ ṣe bẹ́ẹ̀ lọ láì tẹ̀tì rárá láti ọdún 2023 sí ọdún 2027. Túndé Fálọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Àgídìgbò FM. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ rọ àwọn olólùfẹ́ eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá láti túyáyá túyàyà jáde fi àtìlẹ́yìn wọn sí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lóbìnrin ti orílẹ̀-èdè yìí under 20
àwọn ikọ̀ the falconet lásìkò ìfẹsẹ̀wọnsẹ̀ kòmẹ́sì ó yọ fún ife àgbáyé èyí tí wọn yóò gbá pẹ̀lú ilẹ̀ Rwanda lọ́jọ́ 27 oṣù kẹsàn-án tí yóò wáyé ní pápá àṣírí Lẹ́kan Sàlámì ládàmásìgbà nílùú Ìbàdàn. Kọmíṣánná fọ́rọ̀ àwọn ọ̀dọ́ àti eré ìdárayá Honourable Wasilat Adégòkè ń ló sọ èyí níbi ìpàdé oníròyìn ráńpẹ́ èyí tí wọ́n pè lónìí pẹ̀lú àfikún wípé ọ̀fẹ́ ni àwọn òwòrán eré bọ́ọ̀lù náà yóò wọlé wo ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Nínú ọ̀rọ̀ Honourable Wasilat Adégòkè ó fi èyí sọrí ìgbésẹ̀ àkínṣèdarí rere àti iṣẹ́ ìgbìyànjú tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Olúṣèyí Abíọ́dún Mákindé tó ń ṣe lórí ìdàgbàsókè eré ìdárayá ní ìpínlẹ̀ yìí. Kọmíṣánná ọ̀hún kò ṣàìrọ àwọn òǹwòrán àti olólùfẹ́ eré bọ́ọ̀lù láti wá sí pápá àṣírí náà lọ́pọ̀ yanturu tó sì tún jẹ́ àǹfààní fún ìpínlẹ̀ yìí láti ṣàfihàn àṣà àti ìṣe ìpínlẹ̀ tá a wà yìí. Ní ìmọrírì rẹ̀ fún ipa takuntakun tó ń kó lórí ìdàgbàsókè àwùjọ àti ìgbóhùnsáfẹ́fẹ́, ẹgbẹ́ àwọn agbóhùnsáfẹ́fẹ́ lórílẹ̀‐èdè yìí AMBROD ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n fi àmì ẹ̀yẹ dá alága iléeṣẹ́ wa Àgídìgbò FM ọ̀mọ̀wé Oríyọmí Hamzat lọ́lá nínú ọgbà iléeṣẹ́ wa Àgídìgbò FM lónìí. Lásìkò àbẹ̀wò náà ọ̀mọ̀wé Oríyọmí Hamzat àti àwọn aṣojú ẹgbẹ́ AMBROD wọ́n jọ fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí ìtẹ̀síwájú ẹ̀ka ìgbóhùnsáfẹ́fẹ́ nílẹ̀ yìí pàápàá jùlọ nípínlẹ̀ Ọ̀yọ́. Akọ̀ròyìn wa Bọ̀wálé Akínbọ̀dé wà níbẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ àbọ̀ròyìn ọ̀hún rèé látẹnu Títílayọ̀ Àkàndé. Ẹgbẹ́ àwọn agbóhùnsáfẹ́fẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà AMBROD ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí ni wọ́n ṣe àbẹ̀wò ẹ̀ńlẹ́ńbẹ̀hún sí alága iléeṣẹ́ rédíò Àgídìgbò FM ọ̀mọ̀wé Oríyọmí Hamzat. Lásìkò àbẹ̀wò wọn, wọ́n fi àmì ẹ̀yẹ ìdúpẹ́ dá alága iléeṣẹ́ rédíò Àgídìgbò FM lọ́lá ní yàrá ìgbàlejò iléeṣẹ́ rédíò ọ̀hún. Alága ẹgbẹ́ AMBROD ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀mọ̀wé Ọpẹ́yẹmí Àyánrìndé táwọn èèyàn túmọ̀ sí MC Swagger tó ń ti àwọn ìgbìmọ̀ ẹgbẹ́ yòókù ni wọ́n ṣe àgbékalẹ̀ àmì ẹ̀yẹ náà fún ọ̀mọ̀wé Oríyọmí Hamzat ní ìmọrírì ìdásí àti ipa takuntakun rẹ̀ sáyẹyẹ àyájọ́ ọdún kan ẹgbẹ́ ọ̀hún tó wáyé. Nínú ọ̀rọ̀ rẹ̀, ọ̀mọ̀wé Oríyọmí Hamzat ó yànnàná ojúṣe tó lágbára ẹ̀ka ìròyìn àti ìgbóhùnsáfẹ́fẹ́ ní ṣíṣe àtúnṣe àwùjọ. Bákan náà ló ṣe àtẹnumọ́ ọ̀rọ̀ lórí ìkápá ẹ̀ka ìròyìn àti ìgbóhùnsáfẹ́fẹ́ láti tún ìlú ṣe tàbí ba ìlú jẹ́. Alága iléeṣẹ́ rédíò Àgídìgbò FM ló ké sí àwọn agbóhùnsáfẹ́fẹ́ láti dúró ní ìṣọ̀kan kí wọ́n sì mọ ṣe àtìlẹ́yìn fúnra wọn nínú gbogbo tí wọ́n bá dáwọ́lé. This is not the time of rivalry. This is not the time. Rivalry then the level. Èmi ò ní bàjẹ́ o bẹ́ẹ̀ ni àti ẹ̀ bá jọ bá tó bá ti dépò kan máa ti gbà pé eléyìí èsè competition àdájọ́ ṣe mọ́ Ọlọ́run ti gbé débẹ̀ ó kèmí bàbá lómi ṣe competition ló kù jẹ́ celebrate eléyìí kémi náà lè ga. Ọ̀mọ̀wé Oríyọmí Hamzat ló túbọ̀ ṣe àtẹnumọ́ ọ̀rọ̀ wípé àwọn agbóhùnsáfẹ́fẹ́ ni wọ́n gbọ́dọ̀ mọ sọ òótọ́ ní gbogbo ìgbà kí wọ́n sì mọ gbé nínú òótọ́. Bẹ́ẹ̀ ló tọ́ka sí wípé ẹ̀ka ìròyìn àti ìgbóhùnsáfẹ́fẹ́ ló sì súnmọ́ àwọn aráàlú jùlọ lẹ́sẹ̀ kòkó. Nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ikọ̀ ìròyìn iléeṣẹ́ rédíò Àgídìgbò FM, alága ẹgbẹ́ AMBROD ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀mọ̀wé Ọpẹ́yẹmí Àyánrìndé ó mẹ́nuba ìfẹ́ tó ní sí ọ̀mọ̀wé Oríyọmí Hamzat àti ikọ̀ iléeṣẹ́ rédíò Àgídìgbò FM lápapọ̀. Bákan náà ló gbóríyìn fún ìwà akọ́ṣẹ́mọṣẹ́ wọn tó ń ti bí wọ́n ṣe fẹ̀mí sí líla àwọn aráàlú lọ́yẹ̀. Iléeṣẹ́ Àgídìgbò Alhaji Oríyọmí Hamzat wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Iléeṣẹ́ Àgídìgbò wà lára iléeṣẹ́ àkọ́kọ́ eléyìí tí ó ṣe agbátẹrù ìrànlọ́wọ́ àtìlẹyìn fún ẹgbẹ́ AMBROD nígbà tá a ṣànẹ́fàṣì. Ìdí ẹ̀rí táwọn náà fi rò pé ẹni tó bá Yorùbá ní táwọn bá kì fún ni ká kì fà wò. Àwọn olùyànnàná fìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé ẹ̀ka ìròyìn àti ìgbóhùnsáfẹ́fẹ́ ló ní agbára láti má jẹ́ kí etí àwọn aráàlú di sáwọn nǹkan tó ń lọ. Bákan náà láti lè jẹ́ kí wọ́n mọ àwọn ìgbésẹ̀ tó tọ́ àti èyí tó yẹ láti gbé. Lákòótán, ìlọsíwájú àwùjọ lọ́rọ̀ gbọ̀kúnlé ipa àti ojúṣe ẹ̀ka ìròyìn tó ń ti àwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ káàkiri. Títílayọ̀ Àkàndé ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Àgídìgbò FM. Ní báyìí ẹ jẹ́ ká darapọ̀ mọ́ oníròyìn wa nílùú London lórílẹ̀‐èdè United Kingdom fún ìròyìn ilẹ̀ òkèèrè.
ìròyìn rèé láti àgídìgbò studio ẹ̀ka ti United Kingdom. Ọdúnayọ̀ Ògúnládé ni oníròyìn yín. Olóòtú ilẹ̀ Gẹ̀ẹ́sì Keir Starmer ti ní orílẹ̀-èdè Britain kò ní fààyè gba ẹnikẹ́ni láti lo àsíá orílẹ̀-èdè náà gẹ́gẹ́ bí àmì ìdúnkookò mọ́ni àti ìyapa. Olóòtú náà sọ̀rọ̀ yìí lẹ́yìn táwọn olùwọ́de tó lé ní 1,150 ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn nílùú London lọ́jọ́ Àbámẹ́ta níbi tí wọ́n ti ṣèkọlù sáwọn ọlọ́pàá 26. Ikọ̀ akọ̀ròyìn nílé iṣẹ́ àgídìgbò nílùú London fìdí rẹ̀ múlẹ̀ wípé onírúurú àsíá ni wọ́n gbé lọ́wọ́, ní pàtàkì jùlọ àsíá orílẹ̀-èdè mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n parapọ̀ láti máa jẹ́ United Kingdom. Àwọn olùwọ́de náà ṣàmúlò rẹ̀. Ẹ̀wẹ̀, Keir Starmer ní kò sí ohun tó burú nínú kí àwọn ènìyàn náà ó ṣe ìwọ́de nítorí pé ẹ̀tọ́ wọn ni. Àmọ́ ìwọ́de tó bá ti yọrí sí rògbòdìyàn ti kúrò ní ìwọ́de, ó ti di ìwà jàǹdùkú àdàlúrú gẹ́gẹ́ bó ṣe sọ lọ́jọ́ Ajé. Gómìnà ìpínlẹ̀ Utah lórílẹ̀-èdè Amẹ́ríkà Spencer Cox ti bá àwọn oníròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Ajé wípé Tyler Robinson, ẹni ọdún 22 tí wọ́n fura sí wípé òun ló yìnbọn pa gbajúgbajà ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní lórílẹ̀-èdè Amẹ́ríkà Charlie Kirk ni kò tí ì fẹ́ràn rẹ̀ jẹ́wọ́, ó sì ń ṣàgídí. Bí ẹ kò bá gbàgbé, ọjọ́rú ọ̀sẹ̀ tó kọjá ni kọ̀lọ̀sẹ̀ ẹ̀dá kan fìbọn gbẹ̀mí lẹ́nu ọ̀dọ́kùnrin náà ẹni ọdún 29 níbi tó ti ń bá àwọn ọ̀dọ́ ṣèpàdé nílé ẹ̀kọ́ gíga kan nílùú Amẹ́ríkà. Àmọ́ lẹ́yìn wákàtí 23 ni wọ́n rọ́wọ́ tó afurasí tí wọ́n gbàgbọ́ wípé òun ló ṣiṣẹ́ ibi náà. Gómìnà ìpínlẹ̀ Utah tún fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn òbí Tyler Robinson ló fọ́ ara wọn pé ọlọ́pàá pé kí wọ́n wá mú ọmọ náà lẹ́yìn tí wọ́n rí àwòrán rẹ̀ wípé òun gan ló ṣiṣẹ́ burúkú ọ̀hún. Àmọ́ títí di àkókò yìí wọ́n ní ọ̀dọ́kùnrin náà kò tí ì jẹ́wọ́. United Kingdom. Ọdúnayọ̀ Ògúnládé ni oníròyìn. Ẹ káàbọ̀ padà lẹ́ka eré ìdárayá. Àwọn ikọ̀ agbábọ́ọ̀lù ọ̀jẹ̀wẹ́wẹ́ àwọn ọkùnrin ti Flying Eagles wọ́n ti gba ilẹ̀ Chile lọ nígbáradì sílẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ wọn níbi ìdíje àṣekágbá FIFA Under 20. Àwọn ògo agbábọ́ọ̀lù tí wọ́n ti gba ife ilẹ̀ adúláwọ̀ lẹ́ẹ̀mejì náà yóò kópa nínú gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ wọn ní ìpín F ní pápá àṣeré Estadio Fiscal ní ìlú Talca tí kò jìnnà púpọ̀ sí Santiago tí í ṣe olú ìlú ilẹ̀ Chile. Wọn yóò kọ́kọ́ kojú Norway lọ́jọ́ Ajé ọjọ́ 29 oṣù yìí kó tó di pé wọn yóò lọ rí kojú Saudi Arabia lọ́jọ́ 2 oṣù kẹwàá àti ilẹ̀ Colombia lọ́jọ́ 5 oṣù kẹwàá. Àwọn ikọ̀ agbábọ́ọ̀lù ẹlẹ́ni 20 àti àwọn alákòóso 11 ni wọ́n gbéra kúrò ní pápákọ̀ ọkọ̀ òfurufú Nnamdi Azikiwe nílùú Àbújá pẹ̀lú ọkọ̀ ojú òfurufú Turkish Airlines lọ sí Istanbul kí wọ́n tó tún gba Santiago lọ dé ibùdó ìpàgọ́ wọn, èyí tí agbáàrin gbùngbùn Daniel Daga yóò sì lọ darapọ̀